Ọ̀rọ̀ wọn tọpẹ́, ó ṣe dédé ọpẹ́. Àwọn kan sọ̀rọ̀ wọn ló jọpẹ́ lọ. Bọ́rọ̀ bá ti ń jọpẹ́ lọ, nǹkan mìíràn ti ń wọ̀. Bàbá tí wàá sọ̀rí mùsì tó máa gbọ́gbọ́n kìíní lọ. Don't doubt Fuji music, orin tí wọ́n sọ gan-an. This is King Sahiri Osupa. Olúfímọ́ ọpẹ́ wọ́n lẹ́ni ọdún babaláyé báyìí kó dúpẹ́ ni. Báwa wà lára àwọn tó lọ ń dẹ̀mí ẹ̀sìn lọ́jọ́ tòní àtẹ̀mí àtẹ̀yàn ẹ̀ka dúpẹ́. Mo ní tọwọ́ mi wọlé ní. Kí n tó máa dúpẹ́ lọ́wọ́ àwọn aláṣẹ tó darí kan ni. Bẹ́ẹ̀ látòrí igi wà lè ṣe. Àwa mọ rírì yín. Àwọn tó lọ ń lò tó fi gbélé iṣẹ́ yìí ròní ẹ̀. Yorùbá ni ẹ jẹ́ adúpẹ́ lọ́wọ́ ẹ̀ka ilé tó jẹ́ amòye igi tó gbélé rọ́. Adúpẹ́ lọ́wọ́ òpó tó jẹ́ amòye amọ̀ tó mẹ́ẹ̀dẹ̀. Ẹ jẹ́ adúpẹ́ lọ́wọ́ aláàmù tó jẹ́ amòye amọ̀ tó mọ̀ kiri. Ògùn ọpẹ́ tọwọ́ ọlọ́run Elédùmarè. Àwọlé tó ń tọpẹ́ tìyìn. Tòrá kókó ọpẹ́ tó ń tìyìn láwà. Tòrẹ́ ń tọ́dún babaláyé bá òye kó dúpẹ́ lọ́wọ́ aláwùránẹ́. Ọmọlẹ́yìn Kristi kan fi gbogbo ogun fún Jésù, hallelujah. Tó bá jẹ́ Fuji, Aremo, Tony Melody, King ló ṣupa, Tẹ́gọ́kọ́, Tété Bọ́lí kọ́. Tó bá jẹ́ Fuji, Aremo, Tony Melody, King ló ṣupa, Tẹ́gọ́kọ́, Tété Bọ́lí kọ́. Orin ọlọ́pẹ́ la mú wọlé lónìí. Tony Melody, King ló ṣupa. Láti January. Tété Bọ́lí kọ́. Wọ December. Aremo, Tony Melody. Tá a fi wá bọ́ sínú ọdún tuntun January. Òǹkà rẹ̀ tún ti bẹ̀rẹ̀ báyìí. Ó tún ní flavour, King ló ṣupa, Lábàbà, ọ̀rọ̀ wa dákọ̀. Tó bá jẹ́. Ló ní wẹ́rẹ́ ń di wẹ́rẹ́. Ó ní Melody. A tún ti mú lẹ́sẹẹsẹ. Tẹ́gọ́kọ́ tètè. Ohun tá a lé lọ́dún tó kọjá. Melody ló tún ní. Tó ṣe bí ẹni wípé kò bọ́ sójú ẹ̀. Lábàbà, ọ̀rọ̀ wa dákọ̀. Ẹ gbọ́. Ó bá jẹ́ Fuji. Ọdún ìlérí múṣẹ ìlérí lélẹ́yìn. Ẹ máa retí orin yín lẹ́kọ̀ọ́ rẹ́rẹ́. Ìwo ò ṣe rí mi gẹ́gẹ́ bí wòlíì rẹ. O ò ṣe rí mi gẹ́gẹ́ bí àpá rẹ. Tá a fọ̀rọ̀ ránṣẹ́. Ṣé pé kó máa jíṣẹ́ fún wọn. Ìgbàgbọ́ mọ̀ ṣàgbọ́n gbogbo. Mọ gbọ̀rọ̀ mi gbọ́. Kò sì máa rí gẹ́gẹ́ bí àṣẹ látòrí tẹ̀mí mọ́ wa. Orí eléyìí kọjá bẹ́ẹ̀. Wọ́n bá sọ pé tùtà. Mọ dáhùn lẹ́ka tiẹ̀ sọ pé magaza. Wọ́n sọ́dọ̀ lẹ́ka tiẹ̀ sọ pé nẹ́nẹ́. Ìkànnì ẹ̀rídẹ́jú rí rẹ́jú lọ́ba ni láti máa gbọ́wọ́ bí ó ti jẹ́ lákàlẹ́ sí ní Lẹ́bàdàn. Ẹ wo ìgbà ojúbà ìní wọlé kan. Àríyá ga lọ́ọ̀ ni. Kò lálá fi wẹ́. Tó bá ṣe wípé ká dáre lẹ́kọ̀ọ́ tó mú lára já gidigidi ni. Ẹ̀rídẹ́jú rí aṣẹ́ tá a tójú ẹ̀. Tó bá ṣe pé nípa ìgbàsàgá ni. Àlẹ́lẹ́gbẹ́. Overtaking is allowed. Àwa ṣe tán àwa gbadé ni ó. Mo sọ lẹ́ẹ̀kan mo láàfin oníwọ́jà kí gbogbo ojúmọ́ rí. Èèyàn mi kan sọ ọ́ nípa ẹni tó fojú ń kọ́. Ẹni tó fojú ò sí inú ẹni tó ń ríran mọ́. Ẹ wá Yorùbá ó pé púpọ̀. Bó o bá wà túmọ̀ rẹ̀ wọ́n á sì yan nana rẹ̀. Ọjọ́ tójú bá ti fọ́ lójú ìrìnà ti kúrò lágbárí irú ẹni bẹ́ẹ̀. Àkànú ẹni tó ń ríran mọ́.
apone mola aboki la boki nje kenya wa mo so padi enemu o ku gwan be temporary bi gimu adie lasan ne igimu lasan ne pa koni koni wulo kankan lagbari mu asitan la le wubi oksumari ikine pinu ti na fodo tutun eh awon kan wo lo reti kele du ase fun o yo se pinu ti mo ni mo kosile mo wa sakie si nkan kan won pinu agbalagbo ore to mo nse o nu ore kan to tobi ju rapata ti mo sakie si wi pe awon eyin o kako ore mo debi ti wo le dupe lowo olohun oba to da won saye se salaye fun yin in ta mo eyan ka lore lakoko yi ton ro wi pe yan ka mo dupe fun akoko obe lowo a lowo oda sugba gbalagba ore la lafia ti wa laye jo ba soro won ne be mi ba nbe lafia si nbe bo ba wa lori de alaye bayi o si lori ofe ati gbon rere se won si lori ofe ati muleri to wa lokan lo do to do sokan aya ti e lati bi pe wa si mo se o wa dupe alaafia dupe wa laaye January ti de ibi to ro wi po ti se lodun to lo ti o bo si ko si to buru bo ba sagbeye wo re to si wo pe atunse wo mo tun le se sebe ibo lo ku ti mi se si bo lo se bo lo se ke se ti mi se lodun to lo bo ba gbeye wo daada o ri bi to ku si o si satunse re yo si bo soju e gege di gege kenyo subu o wa ta kuko lo wo dide ni o da ije wo ti e mo nkan bi bo ba se to mu to wa ta ku to lo o se mo ko mo jolo mi ni po pada ara re lo ndun lore ipo kun so kenyo pare ni danu o wa ko ni solution o subu pon teyan ba ndoju ko ani o paro nuti dupe lowo aba to da ko ja jojoju alaafia ko ja jojoju ope ka jo fope to fo ba to da o fo ba to de ni re si nje wo gbo ibi lati ma sari wale lo to fu talai tori ijoba akoko titi ojo meje ta tun ma pade e wa gbo te ri se to fe mo rele daro alukoro fe se to fe mo rodo ko so lekan le keri aya bala fufu bo o se to mo ke ke fun bo titi ojo meje ta tun ma pade awala ma wa e la ma ba shalom